Tèmítọ́pẹ́ Abíọ́dún o. Aya Bákàrè ni mò ń wí o. Ọmọọba ni mò ń ké sí un. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ni mò ń wí o. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo. Ọba tó jẹ́ kó ṣeéṣe fún ọ. Èdùmàrè tó tún fi ọdún kan kún ọdún ẹ lókè ìpẹ́ ni mò ń ké síṣẹ́. Mo bá ọ dúpẹ́, mo bá ọ kọrin ayọ̀ tó pọ̀. Aya Babátúndé Násírù Bákàrè ni mò ń bá wí o. Mo bá ọ dúpẹ́. Màmá Àlíyà ó kú oríire. Màmá Ọpẹ́yẹmí ni mò ń wí o. Màmá Ayọ̀mídé ni mò ń bá dúpẹ́ o. Màmá Michael o. Màmá Elizabeth ni mò ń wí o. Mo bá ọ dúpẹ́, mo bá ọ kọrin ayọ̀ fọ́lọ́run ọba. Ó dá mi lójú òdòdó ayọ̀ rẹ ò ní rẹ̀ dànù. Adúmáradán ni mò ń wí sẹ́. Kọ́rọ́ńbọ́tọ́ bí ọ̀ká. Fẹ̀rẹ̀ǹgẹ̀dẹ̀ bí arọ́kọ́bítà òyìnbó. Àgùntàn sọ́ọ́lò ẹlẹ́rìí ẹ̀yẹ lẹ́nu. Kàbìtì gbangba ẹlẹ́yinjú oge ẹlẹ́sẹ̀ oge alára oge gbogbo ara oge ní mi ní jọjọ́ mi ní. Àbùkù òní kàn Ọlọ́run ọba òní jẹ́ o tẹ́. Òní sẹ́kù nílé ayé tó o wá. Àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà. Wà á tẹ̀lẹ̀ yìí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lọ́ọ́ mọ̀ ṣe. Ọdún ìdùnnú òun lọ́ọ́ mọ̀ ṣe lágbára lọ́wọ́ Olúwa. Ọdún re ọdún owó ọdún àlàáfíà lọ́ọ́ mọ̀ ṣe lágbára olùdáǹdè. Happy birthday, happy birthday. Orí rẹ ò ní burú o. Ayé rẹ ò ní doríkodò bí ẹ̀rọ afámi. Àsìkò rẹ ti ń dùn yìí. Ọlọ́run ọba ò ní jẹ́ ọ̀kan láéláé. Mo bá ọ sàmí wìtìwìtì. Kó o gbó bí olúgbógbó ti gbó. Kó o gbó bí olúgbógbó ti gbò. Kó o gbó bí àgbàkan tó gbógbógbógbó. Tó fọmọ owó sagbára. Ọmọ owó tún yọ́yọ́yọ́ ọ̀dọ̀ kìíní. Àníkú owó àníkú ọ̀rọ̀ lọ́dọ̀ tẹ̀yìn. Ọlọ́run ọba ò ní jẹ́ òrá máyé. Mo fẹ́ kó o sàmí wìtìwìtì. Ọbẹ̀ yìí funfun bí àlárì. Sẹ̀kẹ̀lẹ̀ sẹ́wẹ́lẹ́ sẹ́kẹ̀lẹ̀. Adúmáradán ni mò ń wí hun. Alábàjọ tí gbogbo akọ́fí ń sáré lé. Kó tó di wípé Bákàrè rá ọmú kó tó fẹ́ ọ náà nígbẹ̀yìn ọ̀rọ̀. Ṣé imú ni kí n sọ ni? Àbẹ́yinjú tó dúró déédéé. Arẹ́rìn músẹ́ bó bá rìn kì í pariwo. Atẹlẹ̀ sọ́gán. Màmá wọlé tí ni mò ń wí hun. Wòlímà ni mò ń wí o. Ìránṣẹ́ Ọlọ́run alààyè ni mò ń bá dúpẹ́. Wòlíì Ọlọ́run Ẹlẹ́dùmarè ni. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Èdùmarè ló dá ọ sí tó fàṣẹ sí ọ lẹ́nu. Wòlíì Ẹlẹ́dùmarè ni mò ń wíṣẹ́. Mo bá ọ dúpẹ́, mo bá ọ kọrin ayọ̀ tó pọ̀. Àbẹ́ mọ̀ wípé ìdílé ọba la ti gbẹ́bí ni. Tọ̀tún tòsì ilé ìyá ilé bàbá tó bí lọ́mọ. Ọmọ aládé ni wọ́n. Ilé aládé ni wọ́n ti wá. Ọjọ́ mi lójú jọjọ. Ọmọ tá a bá sì bí sórí ìtẹ́ tó bá jọba kò ní ṣìwàwù. Wòlíì Ẹlẹ́dùmarè mi bá ọ dúpẹ́. Ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo mo bá ọkọrin ọpẹ́ fọ́lúwa. Ìwọ tó sọdún yìí wá ṣe tẹ̀mí ìlágbára lọ́wọ́ Olúwa ọba ò sì ní ṣẹ̀wọ̀n. You are a woman with an amazing grace. Bọ́dún bá ti ń dún pèrègùn ọmọwọ̀ mi wáyé. Igúnnugún kan kì í kú ní kékeré. Àkàlàmùgbò kì í lọ ní rèwerèwe. Ọdọọdún làárọ̀ rọ́gbó, ọdọọdún làárọ̀ àwùsà. Ọdọọdún làárọ̀ ọmọ obì lórí àtẹ. Ọdọọdún ni wàá mọ̀ yẹn fandafanda lójú àṣẹbí. Nítorí ọdọọdún ni irú wá sogún. Ọdọọdún ni ròkó ń sọgbọ̀n. Àbíyáyá wọn mọ̀ sàádọ́ta. Káyé rẹ̀ ó dùn yùngbàyùngbà bí afárá oyin lágbára lọ́wọ́ Olúwa ọba òní ṣọ̀fọ̀. Mo kí ẹ kú oríire ọjọ́ ìbí òní o. Ọmọ wọn ní Ìságámù ni mò ń wí hun. Ọmọ ọmọ òjò. Ọmọ kọjí kí ilẹ̀ gbé. Ọmọ àárín kílẹ̀ mìtìtì. Ọmọ onírè. Ọmọ ìtẹ́bù. Ọmọ oríire abìyàyà. Ọmọ ṣẹ́gun níbù. Ìyẹn ti bá tọrọ. Ọmọ àǹkẹ́ nígbó kẹrù bara oko. Ọmọ mẹ̀mú mẹ̀fùnù. Ọmọ kùkẹ̀. Ọmọ mọ̀rọ̀ ọ̀jàmọ̀. Ọmọ Ìsàgá ológun náà ni mò ń ké sí hun. Ọmọ ìmọ́lẹ̀ tí kì í jọ́gẹ̀dẹ̀ àgbàgbà. Ọmọ ìmọ́lẹ̀ afẹlẹ̀jà. Ọmọ ìlúkú mọdẹ́mọdẹ́. Ọmọ ìsọ̀tẹ́mọ̀gbọ́ o. Ọmọ ìsọ̀tẹ̀ ìwọ ni wọ́n ń ké sí. Ọmọ abọ́kú ọlọ́kú biribiri. Òkúrẹ́ lásọ ìsọ̀tẹ̀ ààbọ̀. Ọmọ sàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ọ̀rọ̀bìnrin rí. Ọmọ ọlọ́nà ọ̀là.
onílé owó òtílẹ̀kùn mẹ́gbẹ̀rún ọ̀kẹ́ ògbówó ńláńlá pamọ́ sìkì owó sìkì ọmọ sìkìsìkì máa mì owó dé mọ bọ́ ọyọ̀ tó pọ̀ jẹ́ kí n lọ sí Ìjẹ̀bú o èèyàn kì í nílé ìyá kọ́mọ̀ nílé bàbá ẹ̀yin Ìjẹ̀bú ọmọ èrè ni wà Ìjẹ̀bú ọmọ alárè ọmọ Awùjalẹ̀ ọmọ arájòjòyè ọmọ alágẹmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀ ọmọ aládìyẹ ògògòmọ̀gà ọmọ adúrúmọdé lẹ́mọ adúrúmọ́sùpẹ̀dìyẹ jẹ́ ọmọ aládìyẹ ògògòmọ̀gà ọmọ adìyẹ bàlọ́kùn omi lìlìlì ara ọ̀rọ̀kùn ara ọ̀rọ̀ dìyẹ ọmọ òun ṣe ni òun yọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀mọ́yọ̀mọ́ ohun tí ṣe ni ò lè pa ni ọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sí ilé ọmọ mọ̀ráyẹ mọ́ mọ̀rọ́kọ̀ tán ẹyẹ sì ti fò lọ ọmọ mo ní sùúlẹ̀ wọn ò lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ nílé kò mọ̀ lè bẹ́ sílé baba tó bí yín lọ́mọ ọmọ onígbò mọ̀dé mọ́dé onígbò mọ́wọ́mọ́wọ́ ọmọ onígbò ká àjèjì ò gbọ́dọ̀ wọ́bẹ̀ àjèjì tó bá wọ́gbọ́ ọ̀rọ̀ yóò dẹni ọ̀bùrálẹ̀ baba tó bí yín lọ́mọ ni Ìjẹ̀bú ọmọ èrè ni wà ọmọ olówó ìṣẹ̀ǹbáyé ìran Ìjẹ̀bú nínáwó dọ́là kóyìnbó tó dé òyìnbó dé tán owó à ń pọ̀ sí ni kówó kújí tó dé kó tó dowó ẹrú kó tó dowó ọmọ òrìṣà jẹ́ ń dàbí onílé yìí ni wọ́n fi ń pé kẹlẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ìgbẹ́ Ìjẹ̀bú owó ìtọ̀ Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó Ìjẹ̀bú òde Ìjẹ̀bú ni Ìjẹ̀bú gbọ́ Ìjẹ̀bú ni Ìjẹ̀bú ìsàrà Ìjẹ̀bú ni ayépé Ìjẹ̀bú ni Ìkòròdú Ìjẹ̀bú náà ni Ìjẹ̀bú ọmọ onílé ńlá ọmọ aláṣọ ńlá o ọmọ aládìyẹ ògògòmọ̀gà eléyìí tí ń fẹ̀yìntì ẹ̀yẹ bí awọ́ kéńgbékéńgbé aláṣọ ńlá lọ́lá olúwa ọba òní tẹ́ òní kábùkù Tèmítọ́pẹ́ Abíọ́dún ayabákàrè ìránṣẹ́ Olódùmarè ìwọ tó sọdún yìí wá ṣe tẹ̀mí ìlágbára lọ́wọ́ olúwa ọba èmi ọba kéwì mo wí pé òdòdó ayọ̀ rẹ òní rẹ̀ dànù. Tèmítọ́pẹ́ Abíọ́dún o ayabákàrè ni mò ń wí o ọmọ ọba ni mò ń ké sí un ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ni mò ń wí o mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo ọba tó jẹ́ kó ṣeé ṣe fún ọ.